ìdíje wa ti òní ipò kíní yóò máa ní àǹfààní àti mú ọtí ńlá yìí lọlé tó sì jẹ́ pé ipò kejì yóò máa mú ọtí kéèké ẹ̀yìn lọlé. Ipò kíní yóò mú tẹ̀kúlà méjì yìí, ipò kípò tó tẹ̀lé yóò mú kékeré méjì tẹ̀lé. Àwa aláàmú tẹ̀kúlà méjì àwa. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lára torí àwọn bàbá tó wà ní apá làfíà ẹmú. Kò sí òdàdà kò sí sódàdà pépà yẹn ò kún dáadáa. Nǹkan tó jẹ́ pé a fi máa ń pọnmi ní ayé àtijọ́. Kèrègbè. Kí ni ó kọ́mítàn tó máa ń pè? Lẹ́yìn kèrègbè tó ló kọ́mítàn máa ń pè ní. Báàfù. Ara olókọ́ mítàn máa ń pè. A tún máa fi ń rúbọ. Ẹ bá wo táìmù rúbọ. Táìmù ti lọ. Táìmù ti lọ. Àgbà. Ẹnu táìmù òwò táìmù. Wọ́n gbà ní bọ́tà. Ẹ̀ṣẹ̀ lu táìmù. Yàrá ìfẹ́ sọ̀rọ̀ ló lẹ́yìn. Yàrá ìfẹ́ lọ. Competition táìmù ni. Ẹjẹ́ fún wọn ní ẹ̀rẹ́ kó mọ́ sọ̀rọ̀ láyé tàbí. Ẹ kàbá àwọn. Àwọn ọmọ kẹ̀yìn lójú tí wọ́n máa ń. Kí ni ẹ̀yà ara tó wà lókè? Ẹ̀yà ara tó wà lókè. Orí ni. Ẹgbà ẹ bá sá látọ̀rọ̀. Ìmọ̀tàwọ̀ tó. Ilé ti kàtà ní. Ewé wo ni a máa ń já tí máa ń rùn? Pàṣán gbó. Òun kọ́ ṣé ewé wọ́n máa ń lò wọ́n máa fi ń jódòdó ọmọ nígbà kékeré. Wọ́n tún máa fi ṣe pẹpẹ súùpù náà. Efiri. Ẹ má sọ fún wọn ta náà wà. Ṣùgbọ́n kò jẹ́ tú wọn. Ẹ má sọ fún wọn ta náà wà. Ilẹ̀ sọ fún wọn. Èwo ni wọ́n fi pẹpẹ súùpù? Mo ti jọ ẹ̀. Efiri wọn fi àwọn pẹpẹ súùpù ni. Wọ́n dẹ̀ máa ń fi lérò òkúta jódòdó ọmọ. Kí ni tá a fi máa ń ka àkókò? Kí la fi máa ń ka àkókò? Aago ni. Ẹgbẹ́ sẹ́yìn ẹ ó jẹ́ wọ́n rí rí. Aago. Ó yá ẹ mọ̀ sàlàyé. Ẹ wo táìmù. Tá a fi ń ka àkókò kì í ṣàgó. Ọjọ́. Kì í ṣọjọ́. Ẹ̀sọ́ nǹkan mi. Táìmì sófà. Táìmù ti lọ. Táìmù ti pé. Ó yá táìmù tí ẹ mọ̀. Ṣé ẹ rí tí ọmọ ekere bá wà ní tẹ́ bá wà lọ́mọ ekere tó mọ̀ sọ pé dash ọmọ ekere rẹ̀ dash àgbàlagbà. Ìtọ́ máa kà ní àkókò tó máa lùfẹ́ lákòókò. Ṣé mi ní kí n sọ ni? Mi ò mọ̀. Ṣé nǹkan ní ọ̀rọ̀ mi kí mi mọ́? Àkókò. Òun kọ́. No, àkókò rẹ ní kí n sọ àbí? Àkókò sọ fún mi. Àìmù ti tó jà. Èmi náà bó ti sọ tí ẹ̀wọ́n ti mú kúrò bẹ́ẹ̀. Olóòtú táìmù. Ókè mi ò mọ̀. Ṣé àti máa ń dúró tútù? Kẹ́sì tútù wà ní o. Tú wà táwọn ní tú. Èmi. Okay. Tú wà ní. Nǹkan tó bá náró, igi tá bá náró kílá ìpè. Igi tá náró rẹ̀ kílá lè pè. A lè pè ní ọ̀pá. Irú èyí tó gbélé dání yẹn. Òpó ná. Òpó. Ṣé ṣàgbọ́dọ̀ ti wà mẹ́ kí n tẹ́ fi náwó sí nǹkan tó gbé dání. Mo ti sọ tẹ́lẹ̀. Ó yẹ kẹ́ ẹ lè explain báwọn. Ó yẹ kẹ́ ẹ lè náwó sí nǹkan kan. Àbí Ó yẹ kẹ́ ẹ lè náwó sí nǹkan bí kan. tí a lè pè ká tó gbé ilé dúró. Lè náwó sí nǹkan kan. Káàkà ni wọ́n sọ pé ní máa ń gbé iná. Lè fún wọn rárá. Lè fún wọn. Àwọn yóò kìí ṣe ọ̀rọ̀ pé kí ní kankan tún wà náà kàǹtì. Ẹ mú dáre. Olóòtú Lè fún wọn. Lè fún wọn lásẹ̀. títí wọn tẹ̀ kan Ọya wọ́n lè tán fún yín. Àìpé kí n tàbí bá Ṣé igbó sí lára ní dẹ́mìnà lè ṣe sàmpúlẹ̀ ẹ̀kan ni? ẹ má bínú. Ó ti lọ. Kí ni ó máa ń wà ní orí igi tẹ́ pé yóò yí ká tó fọ́ mọ́lẹ̀? Wọ́n máa fi ń ṣe ọbẹ̀.
kí sọ bẹ́ẹ̀ wọ́n máa fi ń bọ orí náà ó tún máa fi ń bọ orí lápò orí igi náà ti máa ń yọ orí igi ọ̀hún náà ti lè yọ ìgbálẹ̀ náà bẹ́ẹ̀. ọ̀pẹ. kìí ṣe kí ló kọ èso tó máa wà bẹ́ẹ̀. ẹ̀yìn. táìmù ti lọ. sẹ́yìn olómi ẹ máa fẹ́ yín bọrí ni. agbọ́n ní ọmọ fẹ́ yín bọrí ni. ọmọ fi bọrí fẹ́. tuntun káàdì o. ẹ̀ta sọ́tẹ́nìsì yìí ẹ̀yìn irú orí igi bẹ́ẹ̀ láti ti máa ń rọ́nà ṣùgbọ́n orí igi míì ni ṣùgbọ́n náà èso ni wọ́n máa fi ṣepo. ẹ̀yìn. orúkọ mi. wọ́n tún máa ń pè ní. ẹ wo táìmù. orúkọ mi. wọ́n máa ń pè ní ọ̀pẹ ẹ̀yìn. àlẹ́ orúkọ kí ni ẹ̀gẹ̀gẹ̀ orúkọ mi. time up. ẹ mọ̀ gbà mí. sẹ́yìn ẹ̀yẹ ti dákọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan ṣùgbọ́n orí igi náà ló tún máa ń wà ìmọ̀ àtúndẹ̀jọ̀gbálẹ̀ lórí igi náà èso rẹ̀ tẹ́pẹ́ tẹ́ ò bá fẹ́ lọ tẹ́pẹ́ lẹ́ẹ̀kan o tẹ́pẹ́ ìkejì ẹ̀ tó náà tún máa ń so a máa fi ń sepo nǹkan tí máa wà nù orí igi tá a máa ń sepo. ọ̀pẹ. kí ni ó máa ń so kí ni ọ̀pẹ máa ń so. ẹ̀yìn. lẹ́yìn ẹ̀kọ́. ẹ̀gẹ́. ẹ̀gẹ́ ni. ẹ̀sẹ̀ wọ́n fẹ́ kúrọ́ sépo ni. wọ́n máa ń sepo. ó yẹ ká ní pé tó máa ti yọ. wọ́n fẹ́ kúrọ́ sépo náà. wọ́n lára ẹ̀kú sọ òkú sọ. àdín àtúmọ̀ pé èkùrọ́ nìyẹn. àwa ló kù. àwọn afẹ́ mi àyín kọ́lá báyìí tútù sákàǹtì àṣà ànára wa náà. pẹ̀sẹ̀ ń pè ní ayé àtijọ́ ní ayé àtijọ́ kí ni àwọn àbáwá máa ń tàn. àtùpà. ẹ má sọ̀rọ̀ láti àtùpà. àtùpà orí ọ̀tí oríṣi méjì oríṣi èkejì ẹ̀ ní fìtílà. kí ni òrìṣà tí ẹ máa forí balẹ̀ fún. èèyàn máa ń forí balẹ̀ fún Ṣàngó. èèyàn máa ń forí balẹ̀ fún. tí ẹ máa ń tẹ̀. tí èèyàn máa ń tẹ̀. èèyàn máa ń tẹ̀. ẹ bá wo táìmù. Ifá. kábíyèsí fa Ifá lódùmarè. orí mi. ó yá kí ni ẹ yá mọ mú àwọn tilẹ̀ lọ àwọn tó bá ti ó kù ẹ mọ òpó ẹ o ẹ kàkọ́ mọ́ mú lọ. kílẹ̀ fẹ́ ṣe báyìí. ẹ mọ òpó ẹ ó sì lọ náà. ẹgbọ́n tí lẹ́jà rẹ̀ ẹ mọ àwọn èyí tó kù. ọyẹ mú. ọjà tẹ ẹ máa farabalẹ̀ dáadáa. ẹnu òkè wọn ṣàlàyé ẹ ni. kí ni olórí ẹranko nínú igbó. erin. olórí ẹranko nínú igbó. ọba àwọn ẹranko nínú igbó. ẹfọ̀n. ẹgbàá yóò padà wọ. olórí àwọn ẹranko nínú igbó. Oya. olólàájú akọmọlàlá ìlábẹ. Kìnìún. kìnìún kẹ. Kìnìún ni. lára ẹni. Kìnìún ni. wọ́n ní kò ìwàgbá kí wọ́n ti dáhùn pé wọ́n ní erin ti kò tó bá fi tẹ̀ ìgbà rí ìwàgbá ni wọ́n ti dáhùn pé ẹ̀fọ́ gbùgbé ẹ̀fọ́ jẹ́. Wọ́n ti là fún yín. Wọ́n ti là fún yín ẹ̀yin náà dá sí. ẹ wo mo ti sọ̀rọ̀ dà. kìnìún olólàjú Wọ́n ti là ló jẹ́ kébì sáré pì ló jẹ́ kí sáré pì. Àwọn ti là fún.